Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ọlọ́jọ́ òní ẹ jẹ́ kó yé wa o. Àríkẹ́ Adélèmí ń jẹ́ ẹ ti máa gbọ́ pé Àyílára lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi káàbọ̀ sórí ètò wa, ètò yín Ìtàn ìdí Abájọ. Kí lóhun tá a fẹ́ yiri ẹ̀ wò, àní kí lóhun tá a fẹ́ wò tàn dí Abájọ rẹ̀ lọ́sẹ̀ yìí. Ẹ bá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ máa bá wa ká lọ lórí ètò wa, ètò yín Ìtàn ìdí Abájọ. Ìtọ́jú òwe lọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn tó yàtọ̀ sí tọ̀sẹ̀ tó kọjá. Kí lówe ọ̀hún gan ní pàtó? Wọ́n ní o ṣe bí o ti mọ ẹlẹ́wà Ṣàpọ. Mo mọ̀ pé òwe ọ̀hún gbajúmọ̀. Ǹjẹ́ gbogbo wa pátápátá porogodo la mọ̀ tàn dé Abájọ òwe yìí? Ẹ máa bá wa ká lọ lórí ètò wa Ìtàn ìdí Abájọ. Ẹ wò mí wò. Ọjọ́ lọ́jọ́ ọjọ́ sí mo pé nígbà kan rí ní ìlú Abẹ́òkúta. Agbègbè kan ń bẹ tí ń jẹ́ Ṣàpọ. Ọ̀gángán Ṣàpọ láti rí ìyá ẹlẹ́wà kan. Òun là ń pè ní ẹlẹ́wà Ṣàpọ. Ní ìgbà náà, ìyá ẹlẹ́wà yìí a máa ṣe ẹ̀wà rẹ̀ lọ́nà àrà, kò yé mi bí tí ń ṣe o. Àmọ́ ká má parọ́ ká má jalè, ẹ̀wà ọ̀hún dùn ó jẹnu ní gbèsè. Àjẹpọ́nulá àjẹgẹ́ra ẹni jẹ àjẹgbàgbé gbèsè náà lẹ̀wà ọ̀hún. Eléyìí kì í ṣe àsọrége o, bẹ́ẹ̀ ni ẹ̀wà ọ̀hún dùn púpọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ àwọn ọmọ adarí wọn, àwọn ọmọ ènìyàn abìdíyàn-yàn. Bẹ́ẹ̀ sì rí ìka òdọ́gba lóòótọ́, àmọ́ ṣebí wọ́n pé bí ọwọ́ èkú bá ti mọ nífi ń bọ́jú. Àwọn èèyàn wọn a máa ra ẹ̀wà àwìn lọ́wọ́ ìyá yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ tí ẹlẹ́wà Ṣàpọ jẹ́, gẹ́gẹ́ bí ìyá àtàtà tí ẹlẹ́wà Ṣàpọ jẹ́, ìyá yìí a máa tẹ ẹ̀wà fún wọn pé ọmọ máa kú ọmọ máa yè, á kọ̀ lọ́mọ kó èèwọ̀ mọ́. Yóò máa tẹ ẹ̀wà yìí fún wọn pé pẹ́ bóyá wọ́n ó sanwó òun nítorí ojú àánú. Àwọn ènìyàn wọ́n tí àṣejù bọ́, wọ́n rẹ̀wà àwìn títí wọ́n kó ẹlẹ́wà Ṣàpọ sí gbèsè. Ẹlẹ́wà Ṣàpọ máa jẹ gbèsè o, nítorí pé owó ló ń kó sórí ọjà, owó ò wọlé bó ti yẹ kó wọlé. Gbogbo owó ní ń bẹ níta àwọn tó ra ẹ̀wà àwìn. Ẹlẹ́wà Ṣàpọ òun náà wá ra ẹ̀wà tútù láwìn láti máa fi tẹ̀síwájú lórí ìṣòwò ẹ̀wà rẹ̀. Ìyá ẹlẹ́wà yìí ó jẹ gbèsè, kò rówó ṣẹ̀wà mọ́. Gbèsè ọ̀hún wá ga títí ibi wọ́n ti ń bẹ́lẹ́wà Ṣàpọ sọ̀rọ̀ ni wọ́n ti pé ìwọ náà ò bá ṣe bí o ti mọ ìwọ ìyá ẹlẹ́wà Ṣàpọ yìí. Bẹ́ẹ̀ ni ìwọ̀n eku ni ìwọ̀n ẹ̀tẹ́ tó ṣe bí òwe ẹ̀yin àgbà, ìdákun ẹ mọ́ bínú ẹ̀jẹ̀ lè rí mi pa. Bí owó eku bá ti mọ ló yẹ kó fi máa bọ́jú. Ọ̀rẹ́ wa, òwe ìbáwí lòwe yìí, mo wá fi ń kìlọ̀ fún ọ. Ṣe bí o ti mọ ẹlẹ́wà Ṣàpọ, má ṣe jura rẹ lọ. Níbi ni wọ́n fi àdàgbà ètò rọ̀ sí lónìí. Àríkẹ́ Adélèmí jẹ́ Àyílára lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ikú ò ní pa mí, ikú ò ní pa yín, àrùn ní sẹ́nìkọ̀ọ̀kan wa, èmi ní màá wá, ẹ̀yin ní màá bá láṣẹ Elédùmarè ọba. Ó dàbọ̀.